الإسلام بالحكم ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ìròyìn ayọ̀ ni mò ń mú wá ìròyìn ayọ̀ ni mò ń gbé dé fẹ́nifẹ́ ṣeṣẹ́ àjìlá ṣe pé pẹ̀lú múra ẹ̀sùn mọ́ bí kẹ́ wá gbọ́. amana travels and tours ni wọ́n ń pe gbogbo ayé láti wá ṣáájú ìrọ̀rùn àti múra lọ́nà tó fọkànbalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bíi ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ haram ní mọ́kà àti mọ̀dínà oúnjẹ àjẹpọ́nni lálọ́jọ́ ojúmọ́ ṣíṣàbẹ̀wò sáwọn ayémọ́ni gbàgbé pẹ̀lú ìtọ́sọ́nà àwọn onímọ̀ ìtọ́jú tó péye fáwọn alájà àtàlájà àǹfààní sísan owó ajì díẹ̀díẹ̀ náà tún bẹ lọ́dọ̀ wọn. láti wá dé iléeṣẹ́ alẹ́ amana travels and tours a wà ní ìpínlẹ̀ ọ̀yọ́ ní NA/1394 lẹ́gbẹ̀ẹ́ akínlápá compound ìdí ìkan ògùn pa ìbàdàn telephone 08134502484 09054645088 bákan náà la tún wà ní ìpínlẹ̀ ogun ní ọwọ́ mi torí central mosque ìdí àbá abẹ́òkúta telephone 08035242318 07059572761 bákan náà la tún bẹ ní ìpínlẹ̀ kwara ní number 4 kọlábùkọyè street olympics hotel lẹ́yìn ìlọrin bus terminal tanke ìlọrin telephone 08108176514 bákan náà lakalẹ̀ sí òkè òkun ní orílẹ̀-èdè north america ní number 26 mount road winnipeg manitoba canada telephone +12049149974 +23470208789 amana travels and tours ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ìyẹn gan ni logo wa. Bismillah ar-Rahman ar-Rahim. A'udhu billahi min ash-shaytan ar-rajim. Bismillah ar-Rahman ar-Rahim. Alhamdulillahi rabbil alameen. Wa salatu wa salamu ala ashrafil mursaleen. Sayyidina wa habibina. Muhammad bin Abdullah. Wa ala alihi wa sahabihi. Wa man salaka maslakahum wa naja manajahum ila yawmi la yanfa'u malun wa la banun. Illa man ata Allah bi qalbi salim. Salamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. Naam, alhamdulillah, adupe fun Olorun oba. Adupe fun Olorun oba. Atoro alekun ike ige fun anabi wa asiwaju wa oga wa anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Aseku bo ike ati ige na Olorun ma je omo lori anabi nikan. Ko ba gbogbo awon sahaba, ko ba gbogbo awon ara ile anabi, awon ti won tele won, awon ti won tele won, ti won tun tele won to fi dori gbogbo awon afa ti wa na Olorun ko ba wa ke gbogbo won po.
àwọn tí wọn kù láyé nínú àwọn ẹni ọlọrun nínú àwọn ẹni rí ọlọrun kó bá wa fún wọn lálàáfíà ara kó jẹ kí wọn gbáyé ṣe dáadáa ọlá láìla àyílọlọ muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. A ti gbàsìkò díẹ̀ a kí àwọn àfa wa ọ̀gá wa olùkọ́ wa Asheik Muhammad Bashir Akorede Abdulrazak ọlọ́run kí ó jẹ́ kí ẹ̀mí àwọn àfa wa ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun fún wa ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́ ọ̀là láìla àyílọ̀lá àti gbogbo àwọn àfa wa tí wọ́n kù náà tí wọ́n gbéṣẹ́ ọlọ́run dání tí wọ́n jíṣẹ́ ọlọ́run káàkiri àfa wa Sheikh Sulaiman Ọláyinka Aláṣeyẹnà Kíbùlà Àbúrọ́rà àfa wa Sheikh Sulaiman Ibrahim Esaoke àfa wa Abdul Hakimu Amubikan Ajigini Almudiro Ajigini bàbá wa Ìwòsàn Rọrùn bàbá wa Dr. Cousin Oyelakin gbogbo àwọn àfa wa káàkiri bẹ́ẹ̀ àfa wa Mohibuddin ọlọ́run kó bá wa ṣàánú gbogbo wọn kó bá wa lọ́rẹ̀ẹ́ mi wọn ọlọ́run kó jẹ́ kẹsẹ̀ wọn ó tún múlẹ̀ ju bó ṣe múlẹ̀ lọ lójú ọ̀nà tiwọ ọlọ́run ọba ọlọ́run àpadà sí ibú tí ó múyàn kúrò nbẹ ọlọ́run má mú bá wọn ọlá láìla ìlọlá àwa kí gbogbo àwọn ọmọ ìyá wa gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa ẹ̀yin brothers wa sisters wa lójú ọ̀nà islam àkí gbogbo yín àkí yín kú ọjọ́ mẹ́ta àkí yín kú ọjọ́ méjì àtúwá kí yín káàbọ̀ sórí ètò lónìí ẹ má bínú sí wa gbogbo nǹkan ó wọnú ara wọn ni ọlọ́run tó sì ti ní kí a tún padà báyìí ọlọ́run yóò jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ ọlọ́run ò ní járí ìdádúró mọ́ ọlá láìla àyílọ́lá ọlá muhammadu rasulillah sallallahu alayhi wa sallam láì ní gbàsìkò èyí tí a gbé àwọn àfa wa wá fún lónìí kan wá bá wa sọ ni dídá ẹbí pọ̀ mímọ sọ ẹbí pọ̀ so ẹ jẹ́ kí n gbé àwọn sheik wa kí n gbé wọn wọlé kí wọ́n sálámọ̀ sí wa kí wọ́n sì máa bá wa bá ètò lọ́n torí àsìkò. Salaamu alaykum wa rahmatulahi wa barakatu. Wa alaykum salaam wa rahmatulahi wa barakatu. Ayakum Allah ẹ kú ọjọ́ mẹ́ta. Naam, ẹ máa bá wa bẹ́tò lọ, bisimilahi. Àcúdù bíláhi mina ṣaitán rajim, bisimilahi rahman rahim, alhamdulilahi wa kafa, wa salatu wa salam ala nabi yinan Mustapha, wa ala alihi aladina Mustapha wa baad. Àdúgbò ni ọ̀dọ̀ ọlọ́run ọba, ọba tí ó sì wá ní Mùsùlùmí. Ọ̀gá oore téèyàn gbọ́dọ̀ máa dúpẹ́ rẹ gbogbo àdé kéèyàn jẹ́ Mùsùlùmí. Torúgbọ́ lọ́n já mọ̀ pé ẹ gbọ́dọ̀ tán. Lórílẹ̀ ayé yìí àfikẹ́ jẹ́ Mùsùlùmí wàhálà àtàmùtú ná ilà wa antum muslimun abẹ́rẹ́ subhanahu wa ta'ala bójú tá a bá kú láyé ọlọ́run jẹ́ atán lẹ́ni tí ó gbàgbà fún ọlọ́run láàlá ilà ilàlá. Wá dúpẹ́ lórí àwùjọ tá a bára wà yìí abẹ́rẹ́ subhanahu wa ta'ala ọba tó sì wá lẹ́ni tí ń gbọ́rọ̀ ọlọ́run tó sì wá lẹ́ni tí ń sọ̀rọ̀ ọlọ́run tó sì wá lẹ́ni tí ń lò ó àpadà sí ibi tá a fi ní gbọ́ tá a fi ní sọ tá a fi ní lò ọlọ́mọdé ọ̀tọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa láàlá ilà ilàlá. Kí ọlọ́run ọlọ́run kọ́ máa bá nẹ́bù wa Muhammad ọlọ́run ọlá ìfẹ́ tó ní sí ànẹ́bí ogun àwọn afẹ́sìn àwọn òbí àwọn tán níwọ̀ka méjìlá lórí tí wọ́n ti lọ́mọ́sàbá gẹ̀ wọ́n. Láì ní gbara wa lákòókò jìnnà gẹ́gẹ́ bí àkọlé èyí tó wà lórí ìkànnì òun náà ni dídá ẹbí pọ̀. Ojúṣe àwa tá a jẹ́ Mùsùlùmí especially àwa tá a jọmọ lẹ́yìn ànẹ́bí o ní wípé ní ntọ́lọ́ àtànẹ́bí bá ti sọ fún wa o ní ká ṣe kí ni ká máa ṣe. Ntọ́lọ́ àtànẹ́bí bá ní a máa ṣe a gbọ́dọ̀ ṣe. Ìkànnì ojúṣe wa tó já sí pé ní tá a bá fi ilẹ̀ tá a ṣe ẹsẹ̀ ni ìjìyà sì ń bẹ fún ìyànwájú ọlọ́run. Ìkànnì náà lè tá a fẹ́ sọ fúnra wa òun náà ni dídá ìbí pọ̀. Kí ni wá ń jẹ́ dídá ìbí pọ̀? Iná ni al-ihsan ila al-aqrabin wa isali ma amkana min al-khayr ilayhim. O náà ni kéèyàn máa ṣe dáadáa sáwọn tó bá já lásùnmẹ́yàn àwọn wòlá lásùnmẹ́yàn bíi bàbá ìyá àwọn tá a jọjọ́ mọ ìyá àwọn tá a jọjọ́ mọ bàbá àwọn ìdílé bàbá àti ìdílé ìyá àwọn wọ̀nyí àwọn ni alásùnmọ́ wa. Wa isali ma amkana min al-khayr ilayhim. Ogun tó bá jẹ́ nǹkan dáadáa tá a ní kápá àti ṣe fún wọn tó sì wà nínú kápá wa a gbọ́dọ̀ máa fi sí ọ̀dọ̀ wọn. Ọ̀wádà fún ìmọ̀ amkana min al-shari anihum. Ogun tó bá lè já burú fún wọn nínú ìsẹ̀mí ayé wọn tá a sì ní kápá àti tì kúrò fún wọn a gbọ́dọ̀ máa tì kúrò fún wọn. Eléyìí jẹ́ ọ̀rọ̀ tí àwọn àfọ́ onímọ̀ sọ nípa dídá ẹbí pọ̀. Wàkọ̀tí atu rahim ẹ rí ìjákùn ẹbí òun náà ni ádámù ní ihsan ilàlẹ àkọrọbí òun náà ni kéyìn onítọ yóò fi ṣe dáadáa onítọ yóò fi ṣe dáadáa sáwọn mọlẹbí sáwọn alásùnmọ sáwọn tá a dákọ sókè síwájú yẹn kò wá fi ṣe dáadáa sí wọn.
وقيل بل الإساءة إليهم كو اجي كو دادا تو يي كو انسي فون ابودو تو انسي فون ويلي ني وان كو ني اني تين جا كون ابي اجو كما سو ابي بو لودو اوان افو ني ميما كو سي ياپا لودو اوان افا ان تي وان سو فون وا نيپا ري ني بي ددن ني فون وا اغودو ما سو ابي بو won ji ama yi pe ni eni yohu ti ba nja kun ebi oluyapo olon ni koda gan won fi ese re ese eni ti nja kun ebi won fi we ikanu awon ese nla ninu awon ese to jasi pe ni olohun atanabi re owo wa nsora kaye ma de ibe ai awon afo ni mimo gugu won lapapo won ji ama yi pe ni dedan ni fa kurtubi ataba qadibu no yad atawon mi idajo re do won na ni pe dedan ni fun wa taba lo nu oro olodun ti se alquran alkarim olodun ba le ki olodun so fun wa ni suratul baqara aya 215 olodun ba so fun anabi wa muhammad be pe bismillahir rahmanir rahim yasalunaka madha yunfiqun won bo abi olere wi pe ni kini ka ma na abi ka so pe ta ba ni nkan bo la si na olodun ni kul ma anfatum min khair bugo da da ta ba se fun yin te fe ma na sojo ni mi olodun te fe ma se daada gege mo si pa la se pe ke ma se daada ala kokko eni te ma se daada si te ma na te ba ni fun walil walidain obi yin mejeji o fe pe awon akoko mo lebi wa niye ta gboro se daada si dandan ni kódà kankan ma soju se to ye won o se le olori lopa tolorun ba ti le saanu re to si ni nto gbodo bi se daada o gbodo ma wu ana pe eyin igba tawon na ni won o toju wa igba to ye won ran wa lo lewe won ran wa lo lewe won fowo se faji kakiri iyun okan o dandan ni fun o ko se daada si won gbogbo nto ba ri oni loore nibukun o gbodo fun won nbe o gbodo piwo re fun won gbogbo yo to ba si ri ona ko ti to ninu dara ta ni ko se fun won awon eleni akoko to lo ni a se da si wala aqrabin awon alasumo wa bi awon ta jojo mo iya awon ta jojo mo baba omo egbon omo aburo awon ta jojo dile baba idile iya atawon ore atawon alabagbe gbogbo awon won yi olodun ni ka se daada si won wali omo orukan olodun ni a se daada si won omo orukan yi agbodo gbiyanju ka ma se daada si won tora nabi ni ohun ateni ti ba ntoju ohun ateni to ba ntoju omo orukan anabi la wonjo wa lalijan na bayi ni anabi pawo re ko bayi anabi ni awon ojo fi egbe kegbe lalijan na ni nu awon ta agboro se daada si na ni omo orukan wa wal masakin awon alaini olodun ni a se daada si won wa bin sabil awon mo ririn olodun ni a se daada si won olowa ni wa ma tafalu min khairin gbogbo yoo te ba se ni daada o fa inna allaha bihi alim imi olohun ba le ki ola mo nimo ni pa n te ba se mo si mo ru ero te fi se ma si se lesson lori gogo yo ti e ba se ninu aya mi ba kan na suratul nisa aya 36 olohun ni wa'budullaha wala tushriku bihi shay'a olohun ni emi olohun ba la ni kan ni e ma josin fun o e gboro da nkan mi pelu emi olohun e gboro sebo olohun wa ni to eni ki inu n te tu gboro se ni daada timi olohun fe te gboro se olohun to ni wa bil walidaini ihsana awon obi olohun to so ile na lo to fi siwaju olohun ni e ma se daada sa awon obi meyeji ile je amo yi pe ni dandan ni fun wo omo to taro obi kan jade gboro koda kan je christian kan ma je muslimi dandan ni fun ko se daada si won oju se re ni eto re ni iwo re ni to ba se to yo won nu olohun o yo nu si o beyan ba si ni ti o ba se tin bi di to ri yonu won olohun ni yonu so ton o odo wa enikankan wa o eni akoko ni dasi wa bidil qurba olohun ni awon alasumo yin olohun ni se daada si won ati so bi aya ta oko na wali yatama awon mo orukan olohun ni se daada si won wal masakin awon alaini olohun ni se daada si won wal jari bil qurba awon aladugo to sumo yin olohun ni se daada si won awon aladugo yi won ni iwo lọdọ wa aladugo ta jọ n gbe ti e se musulumi o ni wa aladugo a gbọdọ piwo re fun aladugo ta jẹ musulumi iwo meji lo lọdọ wa iwo aladugo number 1 iwo musulumi number 2 iwo meji la pe fun je eni to wa si keta o la aladugo to je malebi
aládùúgbò ni ó tó jẹ mùsùlùmí ìwọ mẹtẹẹta ni àápè fún ìwọ aládùúgbò ìwọ mùsùlùmí àti ìwọ mọlẹbí èyíkéyìí torí ọ jẹ mbẹ a gbọdọ pé wọ fún wa wàlẹ járe lè jùnú aládùúgbò tó wà lẹgbẹẹ wa bóyá ayọkọ nípa kọ ni ilé rẹ wà wájú wa ni ọlọrun ẹ ṣe dáadáa sí wọn wà sọ ìrìn ṣe dáadáa sí wọn ọpọlọpọ ẹlòmíì àwọn tó súnmọ wọn ò jàǹfààní ẹ ipò tó wà kò fi mọ àwọn alásùnmọ rẹ àwọn èèyàn sì mọ níyàn gidi ń ta àwọn èèyàn tó wá máa ń wo àwọn tó súnmọ gẹgẹ bí ẹni tí ń sore fún kò sì mọ pé kò sore fáwọn ẹyún àánú ọlọrun làwọn ẹyún ń jẹ wọn kàn ń bolówó rìn ni wọn ò lò lọ wọn ń bọ lọ láàrin ni wọn ò lọ látara rẹ irú ìwọ tó ọba wà bẹẹ dákun bẹrù ọlọrun o kò bẹrù ọlọrun wọn lẹni tó lóore jù ní èèyàn lẹni tí bá ń ṣàǹfààní fún èèyàn ẹni tó burú jù ní èèyàn lẹni tí ń kò nira báyàn ẹjá bẹrù ọlọrun lórí tọlọrun bá fún wa àwọn alásùnmọ wa ẹjá ti dáadáa sí wọn ọlọrun wa kọ àwọn nǹkan kan fún wa pé ká jìnà sí bẹẹ náà ni àwọn ọrọ àlùfáàṣà ọrọ tọkàn kọ rẹbẹlẹkún tìǹú mi ní ṣe èyí máa dá yèmí ṣe ní kò sí tọkàn pẹlú èèyàn yàízùkún làálàkún tàbẹkàrún ilé ìjẹwọ àti látọdọ ọlọrun mo yẹ lè rántí ọlọrun nínú àyà mi inú sọ́tù sọ́ra àyà 26 ọlọrun ni wà á ti dalkurba hakọ uwalmiskin ọlọrun ni gbogbo àwọn alásùnmọ yín tó súnmọ yín àbúrò ni ẹgbọn ni gbogbo ẹyin yòówù tó bá rí kó fi súnmọ yín ọ̀nà tọ́gbà súnmọ yín ọlọrun ni ẹ fún wọn ní ìwọ wọn o ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn o bẹ́ẹ̀ náà ni walmiskin àwọn aláìní ọlọrun ni ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn wábìnrin sẹ̀bíl àwọn ọmọ orí náà lẹ́tọ̀ọ́ wọn wàhálà tó bá bí tẹ̀bùrìrà ọlọrun ni ẹ mẹ́mọ nánà àpàmọ́ ẹ mọ nánà bùtùlù mọ́ ẹ mọ wéṣẹ owó yín síbi díẹ̀ ọ̀lẹ́sàn àwọn tẹ́ ẹ lè ṣe dáadáa sí rè tẹ́ gbaládá ẹlòmíì yóò lò lọ ìyá ọmọ jẹ mọ̀lẹ́bí ẹ̀ àwọn ọmọ ìyá rẹ̀ àwọn bàbá rẹ̀ wọ́n máa ráre káàkiri bí owó ìwé sì lọ́ọ́ máa kó hòtẹ́ẹ̀lì káàkiri ọlọ́run kọ́lé aṣẹ́wó káàkiri ọmọ náwó fẹ́lẹ́rẹ́ káàkiri gbogbo owó yìí ṣe é papọ̀ kọ́ ló fi ṣe dáadáa sáwọn tó súnmọ́ ọ wọ́n tún máa bú ẹlòmíì pé pé ẹ ṣe ń wo yìí o ẹ̀gbọ́n rẹ̀ lèèyàn báyìí o èèyàn báyìí lèèyàn báyìí o ó yẹ kójú ọmọ gbẹ̀yìn náà tì ọlọ́run ní ẹ̀ṣẹ̀ dáadáa sáwọn àwọn èèyàn yìí ẹ mọ́ nana apá ẹ mọ́ nana bùtùlù owó dá lómi fi ṣe bá dè tó bá papọ̀ tó lọ fi ṣe dáadáa sáwọn mọ̀lẹ́bí ẹ̀ wàláyé ó gbà ládá gbọ̀ bá yá onímọ̀ọ́ká 10 million 20 million ló fi ṣe bá dè ẹ wá bí léèrè pé kí ni rìsọ́ọ̀tì ẹ̀jẹ̀ ọjọ́ kejì wọ́n ti jẹ́ wọ́n ti mú wọ́n ti yàgbẹ́ ẹ̀dànù eléré náà ti kọrin ó ti kí ọ gbogbo ẹ̀ náà ti lọ báyìí àwọn tó ò ní lẹ́sàn lọ́dọ̀ wọn lọ náwó fún yìí àwọn tó lọ́wọ́ wà san lẹ́sàn. ìfúwánà ṣayàpín ọlọ́run gbogbo àwọn tí wọ́n nana bùtùrú tí wọ́n náwó síbi tọ́lọ́wọ́ ọ̀fẹ́ ọmọ yéṣù ni wọ́n kánà ṣètọ́nù lè rọ́bí kan fún ọ̀rọ̀ èṣù tí a sì ń wò yìí olùkọ́tọ́ ọlọ́run ní olùgbẹ́lùgbẹ́rí sọ́lọ́run ọba àlékẹ́ ọlá ni tábà lọ́wọ́ ní sọ́rọ́tù ní sáàbà kan náà ayé àkọ́kọ́ ọlọ́run ní ọba tó dá yín látara ẹ̀mí kan wàhálà kọ́mínì àzáòjà látara ẹ̀mí kan tá a ti dá yín inú ẹ̀mí náà láti dá ìyàwó rẹ̀ tí sì yà àwà ọlọ́run wa ní wà bá fàmì ní umar rija lankẹ fi ràn wà ní sáà àwa mú látara ẹ̀mí kan yìí oníranran ọkùnrin oníranran obìnrin àwa ni wọ́n máa ẹ̀sìn tí wọ́n máa dàgbà ọlọ́run wa ní wà takùn lọ ẹbẹ̀rù ọlọ́run o ọba ìwo ni àlẹ́dí tàṣà alú nàbíhì ọba tẹ́ ẹ̀ máa kó àlámàrí yín lọ bá tẹ́ẹ̀mọ́ bèrè gbogbo nǹkan lọ́dọ̀ rẹ̀ wàl arham sì bẹ̀rù ìbí ìbí tó yẹ pé náà lẹ máa fi bẹ̀rẹ̀ yín àwọn yorùbá wọn ò ní àfàlájọ bíbí ọ gbọ́dọ̀ tẹ́ wọn máa gbé ni pé ọba tó dálájọ bí àfi bí ọ ọlọ́run ní ẹ̀bẹ̀rù èmi ọlọ́run ẹ sì bẹ̀rù ìbí èmi ọba tẹ́ pé mi lọ́ba àbí àti ìtẹ́ pé ìbí náà lẹ fi máa sora yín pọ̀ lẹ fi máa ṣe owó tẹ́sẹ̀ náà lẹ fi kọ́ra yín lọ́rùn ọlọ́run lọ́ba alájọ bí o ọlọ́run ní iná lọ àkáánà àlẹ́yìnkùn ìgbà ọlọ́run ní gbogbo yóò tẹ bá rí ṣe náà wọn bá ń wò yí báyìí o àwọn aáyà tó ń sọ nípa kásù ẹbí pọ̀ ọ̀pọ̀ ṣùgbọ́n torí àsìkò ló jẹ́ ká ra ka ìwọ̀nba tí ara kà yìí tábà ní ká wọnú ọ̀rọ̀ ànábì sọ́lọ́lá àlẹ́ ọ̀sọ́lá àwọn àdíṣì tó sọ nípa kásù ẹbí pọ̀ ó pọ̀ púpọ̀ gan-an ṣùgbọ́n bàbá tọ́lọ́run bá ní a lè dárúkọ lásìkò a gbìyànjú àti dákọ rẹ̀ àfàwọ̀ àbí ayúbà àǹsọ̀rí kọ́lọ́mbà yọnu sí àwọn ni wọ́n gba àdíṣì wá wọ́n ní arákùnrin kan ọlọ́ọ̀bá nabi wa muhammad sallallahu alayhi wa sallam ó ní àbírí ni ibi àmẹ́rin
yudkhiluni li janna oni reji se olohun mo fe ko oju emi lo sibi se kan to je pe tin ba se yo so mi do ma li janna ala o kon ta nabi so fun ni pe ma sin olohun oba re o wala tushrik bihi shay'a o si gboro mu gangan pe olohun ma jo sin fun pelu mimo ma da ṣùgbọ́n èyí yìí tí mo fẹ́ sọ iná kò gbọdọ̀ lọ́lẹ̀ ń bẹ́ o ànẹ́bì ni máa ro ẹbí pọ̀ eléjà máa yí pé ní gbogbo ọ tó ń kírun tó ń gbáwẹ̀ tó ń páralé ọlọ́run tó wá yan mọ̀lẹ́bí lódì ìṣẹ́ àlìjà náà retí ṣe kí ni kò tí ì pé o ọlọ́run jájà fún ọ lówó àárín mọ́nà lógún gbé tẹ́lẹ̀ kó tó ló lọ nígbà ó kúrò láàrin wọn kò sí ń tọ́ sọ dẹni tí ò ní fẹ́ rí wọn mọ́ àwùjọ tó rí ọ wà rántí pé ibi ìlò ti ṣẹ̀ wá àwọn wọ̀nyí náà lẹ́sìn jọ ń bẹ lánàá àwọn tẹ́ jọ ń bẹ lónìí àwọn èsì ìyàn rẹ lánàá ẹ ò ní lẹsẹ̀ ìmá àwọn ta náà nǹkan yẹ kó gbàgbé wọn ká ro ìbí pọ̀ lára ṣẹ́ tá a fi wà ní ìjánà ni inú àdíṣe tí àbíọ́sáré gbà wá ó ní àwòsọ ní kàlíìlì ó ní ànẹ́bí sọ́lọ́ àlọ́sọ́là tí í ṣe àyè omi ọ sọ fún mi pé gbogbo ohun tó bá rí ọ máa ṣẹlẹ̀ gbogbo ohun tó bá rí ọ máa ṣẹlẹ̀ allah àkáàfù fìláyì láwù mẹ́ta láàyè mi gbọ́dọ̀ bí kú táwọn èèyàn máa bù mi gbọ́dọ̀ bẹ̀rù ọ̀rọ̀ táwọn èèyàn máa sọ ànẹ́bí wa ni tí mo fẹ́ sọ fún ọ pé kò ṣe ni pé kò máa ro ànẹ́bí wa ṣàsọlẹ̀ fún mi pé kí n máa ro ẹbí pọ̀ wá ẹnì àdìbàrọ̀ kódà káwọn mẹ̀lẹ́bí mọ̀ fẹ́ bá mi ṣe ká má fẹ́ súnmọ́ mi ìwọ súnmọ́ wọn kí wọ́n dẹ̀yìn kọ́ ìwọ kọjú sí wọn kí wọ́n já lọ́dọ̀ rẹ ìwọ súnmọ́ wọn kí wọ́n ṣe tiwọn léwọ̀ ìwọ da tiẹ̀ pọ̀ mọ́ tiwọn. Eléyìí jẹ́ wá sí èyí tí ànẹ́bí sọ fún sọ̀hábà inú àdíṣe tí àwọn àìṣà kọ́lọ́mbà yọnu sí wọn tí wọ́n gbà wá fúnra wọn wọ́n ní ànẹ́bí sọ́lọ́lá àlẹ́ ọ̀sọ́lá wọn sọ wá pé okùn òbí wọ́n so kọ́ àlẹ́ ara sí ọlọ́run báyìí ìwọ́n wá ń mì dorodoro okùn òbí wá ń sọ fọ́lọ́n lábẹ́ àlẹ́ ara sí rẹ̀ pé rí ọlọ́run máa ń wà sọ́la ni ẹni yòówù tó bá so èbí pọ̀ tó so èmi pọ̀ wà sọ́la lọ ọlọ́run kọ́ da orí pọ̀ fóun náà kọ́ da ọlá pọ̀ fóun náà kọ́ da gbígbàdúrà pọ̀ mọ́ náà kó jẹ́ kí gbogbo nǹkan rẹ̀ ọmọ yanjú wà máa ń kọ́ta àní gbogbo ẹ̀ ní òótọ́ bá ti ń jákun èmi ìbí kọ́ta àwùlọ́ ọlọ́run kọ́ máa já orí kúrò lọ́dọ̀ rẹ̀ kọ́ máa já àánú kúrò lọ́dọ̀ rẹ̀ kọ́ máa já gbígbàdúrà kúrò lọ́dọ̀ rẹ̀ eléyìí jẹ́ tí okùn òbí sọ afọ́ àbùkárí náà ni wọ́n gbà tí wá gbogbo ẹni tí wọ́n wá ń so ìbí pọ̀ kí wá láǹfààní tí ó rí bẹ́ẹ̀ kí ni oore tí ń bẹ́ ń bí ká máa so ìbí pọ̀ aláwọ̀kọ́ ìmọ̀ so ìbí pọ̀ sábà bá ń lé okó lele jana ká gbà pé inú sí olóore ni tọmọnìyàn ó di ọmọ àlìjẹ́nà látara ṣíṣe àdìsí tó wáyé lórí ọ̀pọ̀ ìkándèlè tá a sọ síwájú mọ́nú àdìsí mi bákan náà ètí àfọwàgbà abdullahi ọmọ salam tó gbà wá ó ní ànẹ́bí sọ́lọ́lá àlẹ́ ọ̀sọ́lá wọ́n sọ fún anú ọ̀rọ̀ wọn pé yá ayu anas ànẹ́bí mo pẹ̀yìn èèyàn afṣu sàlámà bẹ̀rẹ̀ ayé wẹ̀ mọ́ sálámà síra yín ẹ̀mí jìnà síra yín wọ̀ tọ́lọ̀ ń kẹ́ lọ́jọ́ kan tọ́lọ̀ mọ́ sálámà sáwọn mẹ̀lẹ́bí rẹ lọ́jọ́ kan tọ́lọ̀ mọ́ bí àwọn èèyàn rẹ wò wọ́n ní torí pé o ti wà lókèrè ọwá jìnà sí wọn mọ́ sálámà sí wọn mọ́ lọ kí wọn kọ yẹ kọ́ yín agbó náà ti bí ọ lódì ìjọ àǹfààní bá délẹ̀ ó yọ bẹ́ẹ̀ dùwọ̀ kan ni agbólé náà lọ́mọ̀ padà sí tó bàbá bá wọn ṣe ń kọ́ sọ pé àǹfààní rẹ ó di tẹni ẹlẹ́ni nìyẹn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ìjọba nídi àǹfààní ni ó sì wà rántí pé bí wọn ti bí wọn ibi tó yọjú sí láti kékeré ó sì ti sá lọ lónìí ìjọba nídi àǹfààní ìyọ́ sì àmọ́ pé ọmọ agbólé báyìí lòun ọmọ àdúgbò báyìí lòun kò yẹ kó dìgbà kan tó mọ̀ lọ́mọ àdúgbò tí wọ́n ti mọ̀ ṣáájú ijọ́ náà ìjọ àǹfààní ìdẹ́ bá délẹ̀ kò ní sọ para bunú àwọn ò ní máa sọ pé bodò ti wá. Náà aláwọ̀kọ́ nìyẹn ànẹ́bí ni ẹ máa fọ́n sálámà káàkiri ẹlẹ́ẹ̀kejì inú sí olórí tánàbí ni ká máa ṣe àtọ̀rìmù tọ̀ àmà ànẹ́bí ni ẹ máa fúnra inú jẹjẹ tó bá pọ̀ lọ́dọ̀ rẹ rántí àwọn tí ò sí lọ́dọ̀ wọn tó bá ń rú lọ́dọ̀ rẹ rántí àwọn tí ò rú lọ́dọ̀ wọn tó bá tẹ́lẹ̀ lọ́dọ̀ rẹ rántí àwọn tí wọn ò rí tiwọn títí ò rí tẹ́ lọ́dọ̀ wọn máa rántí wọn má ya bá ń bá mú yó èmi ọmọbí ń kọmọ ẹnìkan ọ̀kan o. Ànẹ́bí sọ́lọ́lá àlẹ́ ọ̀sẹ́lá ànẹ́bí sàládà nìkan jẹ́ ànẹ́bí àtúmọ̀ gbé tó yẹ kó jẹ ànẹ́bí tó gbé tọrọ
adebiroyin àwọn ará medina nínú alukoran pé wà yóò fi rú ní aláàfúsìn wàlà òkánu bíi ìkàsọ́ọ̀sọ̀ àwọn ará bíi fẹ́ràn wọn tó fẹ́ràn ọmọ làkejì júra wọn lọ ní tí wọn ní wọn tún máa ṣe fi ṣe dáadáa sọmọ làkejì wọn ò sì ní ju tí wọn ní lọ gbogbo wàyí ẹjẹ akọ lára àwọn sọhábà alápẹlẹ gbogbo tọlọ ń bá ní kó máa rí jẹ kó máa rí mu rántí àwọn tẹbi ń pa rántí àwọn tí ò rí jẹ wọn náà máa ronú ní gbogbo ìgbà pé bí wọn ṣe ń jẹ yìí ní gbogbo ìgbà yìí àwọn kan máa ń bẹ tí ò rí jẹ kó lé burúburú kéèyàn máa rí ẹni tí ò rí jẹ ní kíá rẹ kó lé burúburú kéèyàn máa rí ẹni tí ò tó fún bó ṣe tó wọ ìjà ara ti wọn o lára wọn sí olórí tá ànábì náà ṣe ànábì ni wàsọ́lù lè àràhàmà ànábì ni ẹ máa rò bí pọ̀ wàsọ́lù bìlẹ́ẹ̀ ànábì ni ẹ máa kírun lóru ẹ máa jí lóru ẹ máa jẹ gbogbo òru wá sùn kò bá mu fún mùsùlùmí kọ́ máa gbogbo òru sùn àwọn ẹni rè inú ìròyìn wọn ni pé díẹ̀ ní òru wọn òní wọn máa fi sùn àwọn ẹni rè òkè fi gbogbo òru sùn ẹni wọn bá fẹ́ sùn kò ní sùn ẹni tí wọn sùn kò ní sùn ẹjẹ a máa jí lóru ẹjẹ a máa yànnà fílà ànábì jẹ́ àmọ́ àkókò kan bẹ lóru ọlọ́wọ́ bá àlékè ọlá máa ń sọ̀kalẹ̀ wá sí sánmà ayé nígbà tó rú bá di ìdákẹ́ lọ parí kí ni ọlọ́wọ́ máa sanbẹ̀ ọlọ́wọ́ ni máa ń yẹs anífa tíyàwó tàlẹ́ tó fẹ́ béèrè nǹkan kí mi ọlọ́wọ́ fún tàlẹ́ tó fẹ́ pè mí kí n dá lóhùn tàlẹ́ tó fẹ́ foríjì foríjì gbogbo àwọn báyìí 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 ọlọ́wọ́ máa sọ títí nígbà tálífà jáde bá yọ ọlọ́wọ́ padà sí àlẹ́ ara sí rẹ̀ ìrẹ́ mùsùlùmí tó bá wọn kò ní nǹkan gbà wájú ọlọ́run máa jí lóru lásìkò bá tí àwọn èèyàn sùn ànábì tá a bá ṣe léyìí tàdí kò ló lè jannata bí sálà á wà àjẹnà pẹ̀lú àlàáfíà pẹ̀lú ọ̀la ìmọ̀ ẹ̀rọ ẹ̀bí pọ̀ bákan náà ìmtìsálà lè amúrìlà àfi mú àṣẹ ọlọ́run bá ní kí ọlá ṣe ni ọlọ́run ròyìn àwọn kan ní alukoran ní suratul rajj ayah 21 ọlọ́run wà lẹ́dínà yẹ́sìlúnà máa amara allahu bihi an yusol wàyàṣáwùnà rọ́bàhùn wàyàṣáfùnà sú alhisab ọlọ́run láwọn kan bẹ́ẹ̀ ní àwọn èèyàn mi ò ìntẹ́mi ọlọ́run pa wọ́n láṣẹ pé wọ́n ó dúró pọ̀ kí wọ́n ó dá pọ̀ kí wọ́n má jẹ́ ọjà wọ́n ń so wọ́n pọ̀ wọn ò ṣe ń torí ẹni kankan wọ́n fi ń bẹ̀rù ọlọ́run ọba àlékè ọlá ni wọ́n sì ń bẹ̀rù ìṣirò ogún ní ọjọ́ ògbédè àríkàmà wọ́n ń bẹ̀rù ní tí ó ṣẹlẹ̀ níjọ́ náà káwọn ọmọ bá ṣe ìṣirò ogún wọ́n ń bẹ̀rù ìṣirò ogún ní ọjọ́ ògbédè àríkàmà wọ́n sì lára àwọn àǹfààní tí wọ́n bí ká máa so ẹbí pọ̀ tàdúlù sílátù rahim tàdúlù alàlì ìmáàdì bìlà àpẹẹrẹ dábì mà pé ìyẹn gbọ́ ló ń gbọ́ òun ni kéèyàn máa so ìbí pọ̀ àbí ìrẹ́lẹ̀ lọ́gbàdì sí wa bọ́lá ni mo sọ pé ẹni yóò wù tó bá nígbàgbọ́ nípa ọlọ́run tó sì nígbàgbọ́ pé ọjọ́ kan ń bọ̀ tí sọ ọjọ́ ògbédè àlìkẹ́ ọmọ ànábì ni kó ń tọ́ máa ṣe kí ni kó máa ro ìbí rẹ̀ pọ̀ kó máa dàbí pọ̀ fún àbùkárí lọ́gbàdì sí náà wá ìmọ̀ wa so ìbí pọ̀ gan ìbí tá à ń so pọ̀ gan yóò jẹ́rìí fún ẹni tí ń so níjọ́ ògbédè àlìkẹ́ ọmọ lára àwọn sí olórí tí ó jẹ́rìí gbé ìwájú náà ni àbẹ́lọ́ síwájú máa dàbí pọ̀ o fún àwọn àgbà ibn abbas lọ́gbàdì sí wa ó ní ìbí gangan àti àtúnyẹ ọmọ ìlú kìyàmà àmọ́ràn sọ ìbíyà yóò wà níjọ́ ògbédè àgbàmọ̀ yóò wà dúnwájú ẹni tí ń so pọ̀ yóò wà jẹ́rìí níwájú ọlọ́run ẹni yòówù tí ìwà sòbí pọ̀ èyí ọ ẹbí ọ wà jẹ́rìí lé lórí pé ọlọ́run ẹni tó ń wò lára sí olórí tó yẹ kó ṣe ìkànnì ẹ̀ ni èmi ìbí wà ó sì lágbára àti so kò so kàkà tó yẹ kó so ìjà ni ẹbí ó jẹ́rìí lé àwọn kan lórí yóò sì jẹ́rìí gbé àwọn kan ọlọ́run ó jáwọ́ wà nínú tíbi ó jẹ́rìí gbé o ó sì wálé tí ó lè ṣiṣẹ́ kíbi ó fi ṣe kéde kò fi jẹ́rìí gbé lára àwọn àǹfààní tí mẹ́bí ká máa sòbí pọ̀ sábàbá lìsìyá àdátìlẹ̀ ọmúrí wàbá still risk ìmọ̀ sòbí pọ̀ okùnfà kẹ́ni tọ́mọ ni ó fi tàtàrà ẹ̀ dolówó ọlọ́run fi tẹ́ àsìkí ilẹ̀ fún un ànábì sọ́lọ́lá àlẹ́ ọ̀sánlám wọ́n sọ fánú àdìsẹ́ tí afáwà ánà sọ mọ́mọ́ líkì gbà wá ànábì ní gbogbo ẹni yóò tó bá fẹ́ kọ́lọ́run wọ́n tẹ́ àsìkí ilẹ̀ fún un kọ́ máa kọ̀ǹtúrà àsìkí bó sì wù ú kó dẹni tí wọ́n máa pàṣẹ nínú owó tí tó sì tún fẹ́ kí ẹ̀mí ìhun ó gùn ànábì ní ṣe olóore tí ó ṣe ni pé kọ́ máa ro ìbí rẹ̀ pọ̀ fáwọn àbùkárí àwọn ni wọn gba àdìsí ìwọ wá lára àwọn àǹfààní tí mẹbí kárò ìbí pọ sábàbá lè dá fún ìmẹ́yìí tata sùn gbogbo ẹni tí bá ń so ìbí pọ
Ọlọ́run ọmọ ẹ̀là kò ní bí ikú òjijì, kò ní kú, ikú òbú, àbúrò ò ní ṣe, ọba tí ń so ìbí, ọba tó pa láti pé kó máa sòbí pọ̀, yọ ọmọ ẹ̀là níbi àbúrú tó lè dá ẹ̀mí rẹ̀ légbodò. Ọlọ́run máa sọ níbi ikú òjijì. Àfọwọ́ àgbà, Ali lọ́gbà àdísì wa kọ́lọ́ba yọ̀rọ̀ sí wọn. Wọ́n ní àdébù sọ́lá sọ́lá sọ báyìí pé máa ń sáárọ̀ hu àyùmí dẹ̀ láwùfẹ̀ ọmọrìhí ẹni yóò wù tó bá wù kọ́lọ́hún ó tẹ́ ẹ̀mí kó sọ ẹ̀mí rẹ̀ kó lọ lára kó gùn. Ọ̀yíwá sí aláwùfẹ̀ rìsíkì kó tún gbà láyé á sì kí káṣíríkì rẹ̀ pọ̀ kọ́mọ́ ló ń kà. Wọ̀tẹ́dfà ádìhù mẹ́rin tata sùn ó tó sì fẹ́ kọ́lọ́hún ọmọ làwọn kúrò níbi ikú òjijì. Ìdóńtàn ó ṣe ni pé fàlẹ́yẹ tẹ̀kẹ́ lọ́ọ̀ha kọ́ bẹ̀rù ọlọ́run ọba àlá lẹ́yìn wá gbà náà fàlẹ́yẹ sẹ́l rahimahu kọ́ wá tún máa ru ìbí rẹ̀ pọ̀ kọ́ máa dàbí pọ̀. Lára àwọn àǹfààní tí mẹ́bí ká ru ìbí pọ̀ àná sílátà tó fi mi rolẹ̀ àmúwál pàtó àmàrò dìyà. Ìmọ̀ aṣọ ìbí pọ̀ ìmọ̀ ẹ jẹ́ kí owó èèyàn máa lékún sí ni. Iṣẹ́ tó ń tàn máa ń ṣe àlùbáríkà ọwọ́ àásìkiri ọpọ́ yóò sì jẹ́ kọ́ pẹ́ láyé. Àfa ẹ̀yẹ àwọn Aisha kọ́lọ́mba yọrí sí wọn. Wọ́n ní wáyé sálá tó lábá káàtó. Ìsọ̀kọ́lọ̀ ó kò lórí àrà sí ẹ̀. Ìtumọ̀ ni pé Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ wá sí sánmọ́ ayé. Yóò sọ̀kalẹ̀ wá sí sánmọ́ ayé. Ọlọ́run ò kú ibi tó lọ́ wà náà ló wà. Ṣùgbọ́n àǹfààní tí bẹ́ẹ̀ ni pé tí ìdá kẹta òru bá ti fẹ́ parí. Ọlọ́run bá ní kí ọlá yóò sọ̀kalẹ̀ lẹ́ni tí ó máa gbọ́ tẹ́dà bá ń sọ. Lẹ́ni tí ó máa sáyìn sálámọ̀ rí ẹ̀dá. Lẹ́ni tí ó máa buwọ́ lu àdúrà tí ẹ̀dá bá ṣe. Ọlọ́run ò fìgbà kan kúrò láàyè rẹ̀ kò sì ní kúrò láàyè rẹ̀. Ibi ó sì wà náà ló sì wà. Ojú kan ò sì rí, ojú kan ò sì ní rí. Kọ́lọ́run là wá níbi àsìsọ àti àsìgbọ́. Now, so àǹfààní tí mẹ́mi ká máa jí lóru ló bá débẹ̀ nípa pé ká máa jí lóru lára àwọn sí olóore tọ́lọ́run ọba tánàbí pa wá láṣẹ pé ká tọ́lọ́run pa wá láṣẹ tánàbí náà pa wá láṣẹ ni. Ó sì wà lára okùnfà tó jẹ́ pé èyí ò fi wà àlìjẹ́nà. Now, ṣé ká máa bá síwájú sọ àbí gbogbo àwọn tá a ti sọ náà àdí sẹ́yìn só ti yí. Lára àwọn àǹfààní tí bẹ́ẹ̀ ń bi ká máa so ìbí pọ̀ òun náà ni wípé Ọlọ́run ó máa sàánú ẹ tí bá ń se ìbí pọ̀ owó rẹ̀ ó máa pọ̀ sí ẹ̀mí rẹ̀ ó sì gùn yóò sì pẹ̀ láyé. Ìyàwó Aisha jámọ̀ wípé ní mímọ so ẹ̀bí pọ̀ àti máa ṣe dáadáa sí àwọn alábàágbé èèyàn alásùnmẹ́yàn àwọn aládùúgbò èèyàn àti sí máa ṣe dáadáa sí gbogbo àwọn ẹ̀dá. Yóò àmẹ̀rọ ni dìyà yóò jẹ́ kí èèyàn pẹ́ láyé dáadáa yóò jẹ́ kí nǹkan èèyàn pọ̀ ìyẹ̀sì ìdánifẹ̀lẹ̀ àmẹ́r yóò sì jẹ́ kẹ́mi èèyàn ògùn. Àfọwọ́ Imam Ahmed àwọn gba àdísì wa. Lára bákan náà ẹni yóò ti bá wá ń jákùn bí kí ilé ẹ̀sán tọ́lọ́run sàn fún náà. Ẹ̀sán tọ́lọ́run sàn fún ni pé kò ní wu àlùjọ náà. Àfọwọ́ Jùbẹ́rẹ́ ọmọ Mọ́tàn kọ́lọ́ba yọrùn sí Mọ́ndé Ànẹ́bí sọ́lọ́lá àlẹ́ ọ̀sán náà sọ fún wa pé ẹni yóò wù ànábì jámọ̀ pé láàyè dínkù lórí jánà ànábì ní kò ní wu àlìjẹ náà ta ni kóòtù ọ̀hún ẹni tí bá ń jákun ẹbí kò ní wọ àlìjẹ náà. Lára àwọn aburú tí mẹ́rin ká máa jákun bí bákan náà ẹni yóò ti bá ń jákun bí ọlọ́run ọba ò ní gbàṣẹ rẹ̀ ànábì àbí àbí rẹ̀ kọ́lọ́ba yọrùn sí wọn àwọn ni wọ́n gbà bí sí wa. Bẹ́ẹ̀ni ànábì jámọ̀ pé gbogbo iṣẹ́ tọ́mọ ànábì bá ṣe ọmọ ànábì ádámà tó bá ṣe ìjọ àlàmì sì ti ń ṣe òru jímọ̀ wọn ó máa kó lọ síwájú ọlọ́run wọn ó máa kó ṣe wa lọ síwájú ọlọ́run. Ṣùgbọ́n àwọn ẹ̀dá ọlọ́run kan bẹ tí wọn ò ní gbàṣẹ wọn ta lè dá náà nínú wọn ni kóòtù ọ̀rọ̀hìn ẹni tí bá ń jákun ìbí wà wọn ò ní gbàṣẹ rẹ wọn ò sì ní kóṣẹ rẹ lọ wọn bá sì kó lọ ọlọ́run ò ní gbà. Ta bá fẹ́ kí ìbí ó so pọ̀ ta fẹ́ dàbí pọ̀ kí ni àwọn nǹkan tá a ṣe. Aláwọ̀kọ́ àzìyá a ní ẹsẹ̀ tá a fi máa bẹ mọ̀lẹ́bí wò ìyẹn gbọ́dọ̀ máa bẹ wọ́n wò ẹwà àwọn baba aláyé john ẹ̀dá bá ti rí tipẹ́ wọ́n lọ sálámẹ̀ sí ọmọ ní wọn ò rí ni àbúrò wọn ò rí ni ẹgbẹ́ wọn ò rí ni tọ́.
to awon to ba ti jagbalagba nu ile yu ma bi o si ma be won wo yo si wo ona ti o fi gba ma ri won ya anta bi aba yin fi ama akilihim yo mo lo ma be wo laye won yo ma salama si won elekeji ali istidofa iyan gboro ma gba won lalejo mele bi elun fe wa ki o oni la so gbo si nle lo gba to ba si nle to ba wa nle ji o ma ko wa nle ore ni ko bo wa ba o orire ni fun won na to gba won lalejo ani won ba toro wo nu won ba si kini kan nu won ba toro e na ibo ni na fi toro e lowo re o gboro ma gba won lalejo so ko eleketa o na ni keyan ma biya siri lara ojuse wa fun malebi na o na ni ito ahun mi malik in to ba ni ninu dukia ninu owo ogboro ma fun won yala won ko bukata wa ba ojo yala won ko wa ba olodun fun olasiki boyo fe yo saka lapejuwe awon wa soda ko on lati oko runu si awon lebi re tale to ni bukata si tale ni se ri o ti ko josun won to je pe boya yira won mara won ni won si ni agbara ati fun ni nkan odibo ba to bere mi yan ba si wa bere na o woro fun won anabi sallallahu alaihi wasallam won so mo na hadisi eti afa na sai to gba wa won na anabi sallallahu alaihi wasallam so wa pe inna sadaqata ala al-miskin sara ta ba si fun alaidi sadaqo ni sara ni sugbe ite yan ba si fun en to je mo le bi eyan lada meji ni meme o gba lada ko si sara o si gba lada ko so ibipo lara awon ojuse wa si mo le bi to le je ki mo le bi o so po tawkir kabiruhum wa rahma da'ifihim eni to ja gba lagba nu mo le bi oboro ma fun lowo re gbogbo yo tori oni kora gan ko je pe wona yan magaji to si mo ko lawa si waju o lawa baba baba dedan di fun oko o ma pa won le ko si ma gbe won si po to ye o gboro tori wa je magaji abo je baale ko ma tele basu basu ko ma ri won fin ko ma fi ijagba won ko ma fi fun won ko ma fi ja si waju won ko ma fi fun won iru awon wa bayi iwa onigberaga ni gbogbo awon to ba si je omo leyin re to je oga fun abi to je gban fun to ja siwaju fun numelebi ogboro ku won mara ogboro ma se dada si won ogboro ma fun won ni eto won lara awon ojuse wa to le je ki malebi opo musharakatihim fi afraihim bitahdiyatihim wa muwasatihim olon sori kan fani kan ninu malebi gbogbo yo to ba ri oje ogboro ki ku orire ogboro darapo mo nibi orire o lugba to je ki malebi re ni olorun ko le fe nikan na aburo re won wa ni jobe la won lo ki won wa ni e ko so fun mi ah ah ibo ti gbadanu ni o lo ki ni so ori ire ti e lo dele ejo lo sajoyo re ni ejo lo dupe lodo olorun fun ni o ki o ba ya yo dunu bakan na ta buru ba sele si kan nu malebi dedan ni fun oko oju oti ko ji won mo pe won ni kan se ko si darapo mo ko ba kedun ko si duro ti iyen je daadaa ta le fi so malebi po tara ojuse wa ta fi le so bi po o naa ni iyadoti mardohum eni ta re oba yanu malebi to si gbo dandan ni fun oko olorun be wo baba agbogbo lo fe teyin die ni olorun fun ina lafia kora ko mo fun nikan wo po lo ki inu re o dun pe wo yoo gbagbe o so n po dandan ni fun a eja gbiyanju ta ba re to je alailera ninu malebi agboro lo ma be wo ime be lesan wo gan anabi jama pe nu si olore ni lara awon si olore na to fe ka se to le je ki malebi o so po itiba jana izihin pe ni kan ba pa ko da nu malebi to si je malebi re ko da ko ma je malebi re to wa je muslimi gan sunna ni ka se kini ka tele won lo bi jinisa ka jo si olore to ra nabi jama esan tin be bi ke yan ma lo si bi jinisa to ba je muslimi ni o te jo si ojuse to ye ke se nbe so esan bi oke wudu na nabi jama pe won san fun ton ti se kiratani o to wa je malebi re ah dada ni fun oko se kini ko no lara awon ojuse ya fun malebi ni ijabatu da'watihim won invite enu malebi pe awon fe ri o boya fi o se chairman boya inawo kan na fe si awon malebi kan lo fe si walima won wa yin oge bi alaga abi nkankan na sa pe o si to je ipepe malebi dada ni ko se kini ko da won lohun arojuse ta fi le so bi ko ni fala takhtalif illa li'udhrin to ba si ni le lo o ji won
o mo idi to fi wa ko ni je ti gberaga ko ni je ti iwa pe awa ti koja agugu awon agujo yi won gboro riwa pelu yin yun agboro gbianju ka ke sara ni bi abala yin ta roju si wa ni pe salamatu sadri da wahu obodo jani yin ari o mo si malebi o gboro jani ti o ni emi dudu si malebi oke gboro clear ore ni gboro clear o gboro ma fi oro pamo ko wa ma se to se ku Koma bele soro kabaka, koma bele na soro kabaka, koma telama ti mojo dan karu, yeno malebi, yon bodo jani yari yon kilia, oron yon se dede ti mbe no kare, okare yon se dede ti tene jade, wala ta femilu le hek, o bodo nike eta, neno siya wan malebi re, lalo juse yi wabaka nani islahu zata bayinihim, bugunta abadi ti oje ki malebi yo to, agbodo satunse igun kan ja ati igun kan iwo na si wa lara agun ye o si mo ko olohun fe ka satunse laarin ijo ma ya agbodo ma bo se satunse ni o dadan ni fun wa ka satunse awon mele bi kede pe to ija tan bara won ja nisin a won ati lojutu odo we ja beru olohun especially en ba ni mimo to wa la awujo yen ija tunse olohun ko rira ka ma je ki mele bi ofan ka ko ma to agbodo to tori ti to yi l'olohun fe didapo yi l'olohun fe ko ma jai l'olohun se kini l'olohun fe ta ba ri gugu nkan to ba le ma fa ki titu o ma waye nu malebi ta si nime nipa n to nfa ito yi agbodo gbianju agbodo ma wa bi yo se to ta si wa bi a se se atunse laarin malebi lara awon ojuse wa ni pe baba n sadua agbodo ma sadua fun malebi wa ogbodo je ara re nikan lo mo ran ninu adua o mo sadua fa awon malebi re tori bi ko da ko to tori re ni fun won na ko si ma da ko ma dun fun malebi won o ki okan won o si ki o na kan won na agbodo ma ran si won ninu adua lara awon ojuse wa o na ni dawa agbodo ma se dawa ninu malebi gbogbo yen o ti won ba se ninu malebi to ba ti paye po agbodo ma se dawa won na si gbodo ma pepe ko mo ona ta gba ma se dawa ni pe wa anta murahum bil ma'ruf ogun to ba ri pe ke se daada nu malebi na bo se so fun ti o fi ma se daada o si ma je npa bi o se daada gbogbo ndi o si fi ma ri daada se won na ma kon lo le ri e won tanahum anil munkar ogun to ba si ri pe won se ndi oda o mo bo si ma gba lowo won boya nkan kan l'olohun fun o ta won ni to wa sun won lo si bi ti won lati ma lo se t'olohun fe ni yanju ko ma bo se won loju okoro ti won fi ku be ti won fi ma se ti olohun fe eleyi je ojuse wa ti a le so ni soki ni won aba bi asiko se gba wa nipa malebi ire omo iya mi to n gbo mi ni gbogbo agba nla aye ojuse wa ni o ka se daadaa si malebi o o ni o dandan ni fowo ko se malebi to ba tun wa ni gan iye tun wa lagbara ju tori pe lara ojuse re ni ko se daadaa si won ene akoko to je dandan dandan gangan o ni obi wa mejeji baba lo nini iya lo nini mejeji lo nini o gboro gbagbe won eyikeyi ilu to ri o wa ta ba wa aya ta ka siwaju ko seyi ti o so nipa ka se daada so bi me o ye pe akoko ere ta gboro se daada sinu malebi wa won la won ta so yi opolopo won ma bi o wa wa nilu to ji o si pa won obi eti ti won je ti won mu ko ni mo nipa re ni won se live kò ní mọ̀ nípa rẹ̀ wọ́n ló sì ń gbádùn ló ń jẹ ló ń mu ló ń rí wọ̀ ló ń rí dán ló ń rí lò bẹ̀rù ọlọ́run àwọn yìí lọ́lọ́run ló sábà bí tó fi wáyé kódà kán mọ́ lójúṣe kankan lórí rẹ kán mọ́ lójúṣe kankan lórí gíga rẹ kán mọ́ lójúṣe kankan lórí ẹ̀kọ́ tó kà ọ gbọ́dọ̀ ti torí yùn kó wa má ṣe dáadáa sí wọn ìjà bẹ̀rù ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì ní ránró lára àwọn òbí ẹ̀ gbogbo orí eléyìí ẹ̀sìn ọ̀sọ́ fún wa pé ká ṣe bẹ́ẹ̀ o ẹsìn ọpọ wa láṣẹ ẹbẹ o sì rí àáfàá kankan tí ó sọ wá pé tọ ẹrí rè o lórí pé tóbi ọba sojú ṣe tọ yẹ kó ṣe fọmọ nípa àkọlẹkọ àtọjú rẹ àáfúnníṣẹ tó kọmọ náà tó náà bá ti dàwà tó bá ti ní o kọmọ ṣe nǹkan báyìí fóbi àárí àkọọlẹ yẹn sì lè rí ntọ́lọ́ sọ fún wa ni pé ká ṣe dáadáa sí wọn ntọ́lọ́ bá fún ọ ní kápá dákunjọ gbàgbé àwọn òbí rẹ o mọ ṣe dáadáa sí wọn lẹyìn ìgbà náà làwọn tó tún tẹlé wọn tá a tún ti dáàkọ yìí ìjà bẹrù ọlọrun àbẹlọ subhanahu wa ta'ala wẹni tọlọrun ti sàánú
tin se daada si mo le bi olo mo sa ma ba so ni bi aburu olohun olohun ko ma ba so ni bi aburu ko si to ba tele fi jina si mo le bi yo ma beru en ka ma fi nkan se hun ka ma se kene kan en ni ko le fi nkan se ni kan se ba gbo le na lu gbe titi to fi dagba se bi na lu gbe to fi kawe ibe na lu gbe to ti kose adua re wa gba tan o wa ri mo gege bi eni bu da ku beru olohun en ni ko le se yan laburu en ni ko si le se yan lore in to olohun ba ti ko meru ina ni yo je ti eru anabi so fun kan da awon sahaba pe lo omo pe gbogbo aye ba kora won jo leni to be leni to ngbero pe awon o fi aburu kan si o anabi laburu won o le je ti e ayafin to lo ba ko mo be den las da won be sunre kan fun o ti o ba ti sinu to lo nko mo ko le je ti e igbagbo rada ara bayi eja lo kuku lebi wo to lo ba saanu wo awon to wa nu mo lebi re inu omo iye inu omo baba e bi yanju se daada si won to ba se daada si won laada ni o to bi banta banta iwaju olorun ba dike ola abele subhanahu wa ta'ala atawa ateyi tan jo ngboro olorun yi olorun ko saanu wa o ko si wale ti o le ma se daada si mo le bi o ko si fun wa ni ta bi ma se daada si won ko wa se daada ta ma se si won ko si ni sababi ta buru fi ni se wa ko si ni sababi ti owo o fi ma po si ko si ni sababi te mi wo fi gun gege ba nabi si so fun wa nipa ima se daada si mo le bi ore to wa nbe olorun sa je a ma ri olorun ko si saanu wa ko fi fe mo le bi si wa lemi ko si fe ka ma se daada si won la la haula wala quwwata illa billahi lazim ni pari asadua fun awon ti won ni eto ti afin lafade ati ba soro olorun o na ni jamiyatu nuratullah alislamiyya alalamiyya abela subhanahu wa ta'ala olorun ma je ki ijo na olorun ma je ko ba je lale olorun agbega agbega olorun sa ma ba se fun won ibi ti olorun ni ki awon de duro loni olorun ma je ko ta ku sibe eni to olorun yan ni amiru wa nbe o na ni shefu abdul hafiz adiroju anima sahun olorun mo sa ba fi se so won olorun lo mo sa ba di fi won olorun ji wo kere ile gbogbo bi ti oro won sa ba olorun mo sa ba di anu le re anu olorun je mo ba won gbe je mo ba won gbe iye wa ko mo ni ti di lemi gbogbo ti do lemi olorun ko sa ni o se fun yin ko se fun yin lerin ko bi pa yin lerin olorun ti wa fi pa yin lerin le re ma je sun fun le re la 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 mo eru olorun gba mo eru olorun ka kire gba wa ka kire agba laye olorun ori olorun mo sa aburu aburu be be kere awa ta alu kere ganu lo da se ko ganu re awa ta wa nle na awa ta wa nle na ganu lo ko fi asiko nu olorun anu wo olorun olorun ma je wa le nbe la la ila ila mo to ku loro wa olorun mo sa ba yan ju e la la hawla wala quwwata illa billahi lazim eru olorun to fi bi na le to ni ka ma so olorun be olorun ma je pada si wo ba won na olorun ko ba sale ku daada ti won na la la ila ila la al amana olorun ma je o ba je la le o olorun ma je o ba je le al amana olorun ma je o ba je la le a ta ba fe lo o mora alhamdulillah won ti si ile la roale won ti si saudi arabia le anfani ti fa lati lo be lati lo se o mora a ta ba fe lo ijaba ni manadu po o ko ti won je gan lasen gan o ko ti ma ba yan leru gan ni amana o ko do wo ni o eyan si ni ma jo ko ko mo ma pe amana ile fi alokan ba le lori ile se pe o ko igan lasen gan elomi o ma jo ko nla oni sise to awon se yan be o won sise to ada ve lo umura nilu wa ta wa nbi ile se won be nilu wa yi ene lati gbo ninu polowo ni bere wa si ada ve ba lo lati lu okere ati gbo address won na lu okere eje ba won duwo po a se umura to da a wo bi o ba ye ka de be won mu ade be pastor ko haji na eje a ma sanwo sile sinu apo won die die ada wa le san le kan na eje a san le kan na ada wa le san die die eje a ma san die die a fi da wa loju pe ìbẹ̀rù ọlọ́run ìpayọ̀ ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ o ẹ jẹ́ ká bá wọn dùn pọ̀ lónìí a sì ń fi dá wa lójú pé inshallah rahman a ò ní kábàámà àràfà alálọ́bọ̀ àràfà 2021 inshallah rahman àtẹ̀mí àtiwọ́ àlẹ́ àmọ́nà náà lábàálọ́ ọlọ́run sì jẹ́ à lọ rọrùn a sì dì ní rọrùn àlẹ́ àmọ́nà ọba tó ti ní ká máa lọ síwájú ọlọ́run jí wọ́n lọlẹ̀ láìláìláìláìláì ta jọ ń jí sí ọlọ́run lórí ìkànnì yìí ọlọ́run má dà wàhálà mú o má fòrò wa o àṣetán mẹjọ lọ́wọ́ sáyé wọ ọlọ́run ìtọ́lọ́run sọ láti sọ mẹjọ tẹnu wa jáde ọlá láhàúlá ọlá kò wáta ìbàdàn subhanahu ṣáàdà láìlà ilà ant nẹ́sẹ̀ kú ọ̀nà tó wílé wàsálàmù aleykum wa rahmatulahi wa barakatuhu. wa rahmatulahi wa barakatuhu. Jazakumullahu khairan wa ahsana la ilaykum. Olorun yo ba wa sanyin ni esun olore.
Ọlọ́run yóò sì bá wa ṣe dáadáa fún yín àti láyé àtàlìkíyàmọ̀ Ọlọ́run yóò bá wa ṣe fún yín. Èyí tí Ọlọ́run fi yín sọ́nà ẹ̀ yìí tó ní kẹ́ ẹ máa ṣe yìí, Ọlọ́run ò ní jẹ́ ó jẹ́balẹ́jọ́ aburú fún yín. Àwọn ọ̀pọ̀lọpọ̀ a máa ṣe báyìí tí wọ́n bẹ̀rẹ̀ báyìí tí wọn ò ní gúnlẹ̀ dáadáa, Ọlọ́run jẹ́ gúnlẹ̀ dáadáa. Àìmọye ẹlòmíì la rí tó ti kéwu kéwu kéwu. Nígbà tẹ́ bá wá rí ní joint ibi tí wọ́n ti ń ta igbó. Tó wá gbọ́ tí ọmọ kan wá ń ka Kùránì yóò wá ní àwa náà ka kiní yẹn rí ngbà kan. Ó sì ké ó ti bàjẹ́ mọ́ lára ni o, Ọlọ́run ò ní ba ìmọ̀ jẹ́ mọ́ yín lára. Àdánwò tí máa ń múyàn padà dírú rádaràda bẹ́ẹ̀ Ọlọ́run ò ní jí ó dé bá yín ọlá láìlá ìlọ́lá. Ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Àtẹ̀yìn àti gbogbo àwọn àfáà wa tí wọ́n kù náà lórí ètò yìí àti lórí gbogbo ìkànnì tó jẹ́ ti tọ́lọ́run àti tànẹ́bì káàkiri. Ọlọ́run yóò bá wa ṣe dáadáa fún gbogbo yín, Ọlọ́run yóò jẹ́ kẹ́mi yín ogun. Bẹ́ ẹ ṣe tọrọ fún gbogbo àwọn ọmọ ìyá wa, àwọn tán jẹ́ bàbá wa, tán jẹ́ ìyá wa, tán jẹ́ àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa lórí gbogbo ojú òpó tí wọ́n ti ń gbọ́rọ̀ Sunnah Nabi Muhammad, tán ti ń gbọ́rọ̀ Ọlọ́run ọba. Bẹ́ ẹ ṣe tọrọ fún wa, Ọlọ́run jí ó rí bẹ́ẹ̀. Ọlọ́run kó wá bá wa ṣàdápadà dáadáa fún ẹ̀yin náà. Ọlá láìlá ìlọ́lá. Torí àwọn tí wọ́n ń dúró tán ń gbọ́rọ̀ Ọlọ́run tán ń ṣe gbogbo wàhálà tán ń ṣe yìí, wọn ṣe ń torí nǹkan kan ju pé wọ́n fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lú dáadáa lọ. Wọ́n fẹ́ káwọn ṣe tán báyìí yìí káwọn dẹ̀ pàdé Ọlọ́run pẹ̀lú iṣẹ́ rẹ ni. Sò tán bá ń fàsìkò wọn tán fi ń wo ohun táwọn wò yìí táwọn ń ṣe yìí, tán bá fi ń wo nǹkan míì tán bá fi ń ṣe ìranù lórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀pọ̀lọpọ̀ wà báyìí sí YouTube tán jókòó tì, ìranù ni wọ́n ń wò ńbẹ̀. N tí wọ́n jẹ̀yà lórí ẹ̀ níwájú Ọlọ́run tí wọ́n tún ní jèrè ńbẹ̀. Ọlọ́run kó là wá ń bi aburú bí Ọlọ́run kó ṣàánú wa bẹ́ẹ̀. Ọlá láìlá ìlọ́lá. Brother wa ti ẹ̀ ṣàdúrà network yìí ò da, ó tún ti sá lọ. Ẹ dákun ẹ má bínú nítorí Ọlọ́run gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa nítorí network yìí ẹ má bínú. Network yìí ò da rárá. So inshallah kó tó di Thursday tí Sheikh Sulaiman máa ṣe program fún wa, a ti wá nǹkan ṣe sí, a ti try láti get mi. Ó wà nínú nǹkan tí ò jẹ́ a ṣe program náà láti bí ijọ́ mélòó. So ẹ dákun torí Ọlọ́run ẹ gbà wá bẹ́ẹ̀. Inshallah Ọlọ́run yóò bá wa sàn àwọn Sheikh wa lẹ́sùn olóore kí a má bàa gbàsìkò yín púpọ̀. Gbogbo bí ẹ ṣe tọrọ fún iléeṣẹ́ àlẹ́ àmọ́ náà náà Ọlọ́run yóò jẹ́ orí bẹ́ẹ̀. Ilé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yẹn bẹ́ẹ̀ náà ló ṣe rí. Kéyìn ó tó wò kó tó sọ iléeṣẹ́ ní àlẹ́ àmọ́ náà. Wọ́n sì ń tẹ̀lé orúkọ iléeṣẹ́ náà. Ọlọ́run kó má ba iléeṣẹ́ náà jẹ́. Ẹni tó jó lórí wa ń bẹ̀ náà Ọlọ́run kó má jẹ́ kí ẹ̀mí tiwọn náà ó kúrú. Ọlọ́run kó má jẹ́ kí iléeṣẹ́ náà ó bàjẹ́. Dáadáa tán gbé dání Ọlọ́run jẹ́ ó máa lọ síwájú sí. Ọlá láìlá ìlọ́lá. Gbogbo ẹ̀yin àáfàá wa bí mo ṣe tọrọ fún yín. Àwọn Sheikh wa náà Sheikh Sherifuddin láti Abubakar láti Zaria lára ẹ̀yin àáfàá wa tẹ́ ń kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí ibí náà ni. Ọlọ́run kó bá wa ṣàánú àwọn náà àti gbogbo àtàfáwa Nuruddin Harun àfáwa Abdul Jalil Abdul Salam Alao láti Riyadh ní Saudi. Ọlọ́run kó bá wa ṣàánú tiwọn náà. Ọlọ́run kó bá wa dúró ti gbogbo yín pátápátá. Ọlá láhàùlà wàlá kúwàtà ilà bílà ilà ayé azim. Ẹ jẹ́ kí a fi yín lẹ̀ ká yọ̀ǹda yín nítorí àsìkò yín. Ọlọ́run yóò bá wa san yín lẹ̀sùn olóore. Ẹ bá wa kí Ájíà, ẹ bá wa kí gbogbo àwọn ọmọ náà àtàwọn ọ̀jọ̀mọ̀. Ọlọ́run yóò tún jẹ́ ká nípàdé ayọ̀. Ọlọ́run yóò bá wa lékun dáadáa yín. Wàsálàmù aleykum wa rahmatulahi wa barakatuh. Wàleykum salaam wa rahmatulahi wa barakatuh. Maa salaam. Bí salaam. Naam. Alhamdulilah Rabbil Alamin. A dúpẹ́ lọ́wọ́ àwọn Sheikh wa. A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run yóò bá wa san wọ́n lẹ́sùn olóore. Ọlọ́run yóò bá wa dúró tì wọ́n. Gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ dákun ẹ má bínú sí wa. Ó ti tó bí ijọ́ mélòó. So àtúnṣe ní ká máa ṣe díẹ̀díẹ̀ ni. So íńtánẹ́ẹ̀tì yìí mo rí i pé kò da, kò da rárá. Inshallah a ṣiṣẹ́ lórí ẹ̀ kó tó di Thursday lágbára Ọlọ́run. Gbogbo ibi tá a bá máa fi ṣe à á ṣe network míì. So láti fi lè jẹ́ kọ́rọ̀ Ọlọ́run kó máa lọ. So Ọlọ́run yóò ṣàánú wa. Ọlọ́run yóò bá wa dúró ti gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ fàsìkò yín lẹ̀ tẹ fi ń gbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run yóò jẹ́ kí gbogbo wa bá níbi tó dá wájú Ọlọ́run. Ọlá láìlá ìlọ́lá. Ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Èèyàn a máa bẹ̀rẹ̀ báyìí tí ó máa ṣe báyìí tí ó kù díẹ̀ tí ó kú tí ó kúrò lójú ọ̀nà dáadáa. Ọlọ́run má jẹ́ ká burú bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ sí wa. Bí a ṣe wà yí àlékún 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 ìdáyà àlékún istikọ́mọ̀ Ọlọ́run kó ṣe fún wa. Ọlọ́run kó ṣe fún wa. Ọlọ́run kó ṣe fún wa. Ọlá láhàùlà wàlá kúwàtà ilà bílà àlìlà ọ̀dún. Níjọ́ Thursday lágbára Ọlọ́run ní ọ̀túnla ẹjẹ́ pàdé Sheikh Sulaiman aláṣeyẹ̀nà kíbìlà abúrọ̀. Ọlọ́run kó bá wa ṣọ́ àwọn àfáà wa. Ọlọ́run kó bá wa lékun mímọ́ wọn.
la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam e je ki a tun gbo lati ile ise alamona e je ka gboro lenu won bismillahir rahmanir rahim Ìròyìn ayọ̀ ni mò ń mú wá, ìròyìn ayọ̀ ni mò ń gbé dé. Fẹ́nifẹ̀ ṣiṣẹ́ àjìlá ṣe pé o pẹ̀lú múra ẹ̀sùn mọ́ bí kẹwa gbọ́. Amana Travels and Tours ni wọ́n ń pe gbogbo ayé láti wá ṣe ájí ìrọ̀rùn àti múra lọ́nà tó fọkànbalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bíi ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ Haram ní Mọ́kà àti Mọ̀dínà, oúnjẹ àjẹkúnnilá lójoojúmọ́, ṣíṣàbẹ̀wò sáwọn ayémọ́ni gbàgbé pẹ̀lú ìtọ́sọ́nà àwọn onímọ̀, ìtọ́jú tó péye fáwọn alájà àtàlájà, àǹfààní sísanwó ájì díẹ̀díẹ̀ náà tún bẹ lọ́dọ̀ wọn. Láti wá dé iléeṣẹ́ Ali Amana Travels and Tours, a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní NA/1394 lẹ́gbẹ̀ẹ́ Akilapa Company, ìdí ìkan Ògùn pa Ìbàdàn. Telephone 08134502484, 09050464508. Bákan náà la tún wà ní ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ mi torí Central Most, ìdí Àbábẹ́ Òkúta. Telephone 08035242318, 07059572761. Bákan náà la tún bẹ ní ìpínlẹ̀ Kwara ní No. 4 Kọlábùkóyè Street, Alan Peace Hotel lẹ́yìn ni Ìlọrin Bus Terminal Tanka Ìlọrin. Telephone 08108176514. Bákan náà lakalẹ̀ sí òkè òkun ní orílẹ̀-èdè North America ní No. 26 Mount Road, Winnipeg, Manitoba, Canada. Telephone +12049149974 +23470208789. Ali Amana Travels and Tours, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ìyẹn gan ni lógo wa. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا